Alina tuli kodiri ya robana, alina sadata biyana, wamatilabuna za ili hulana, biuli matikairi kalikila. Alina tuli kodiri ya robana, alina sadata biyana, matilabuna za ili hulana, Inu ebe ohun ni yi pe ani lati ita n pe lawujo al-islamu ihtamma bil usrati al-usra agbodo bere wa lati nu ile awujo le da ti family obada family wa bere latodo ya ati baba atawon mate bi ibe lati form tin ja awujo iwa to ma ko kan ba ti wa ni latile ohun na ni o ma fi maintain ilu gbogbo nkan ti o ri pe tin da wahala le laye loni ti o je kaye o simi on bringing ni bi won se train awon ma kokan bi a se train eyan kokan iru eko to ma kokan gba nu ran ti won ti bi ohun náà ló gbé wá sáwùjọ nílò mẹ́ta dẹ̀ ni ogún àwọn ànábì ọlọ́run àkọ́kọ́ ń bẹ̀ ni knowledge ẹ̀kejì ni wisdom ẹ̀kẹta ni mura knowledge nìkan làwa ń kó lélérí lónìí qualification àwa láàkì mura àláàkì wisdom kò wá jáyọ balance ọwọ́ afa ẹ̀ difficult láyé lónìí láti réèyàn tó níwà ìwọ ọmọ ni ìwọ ọwọ́ ọmọ nìyẹn wá burú jáì nítorí pé gbogbo ọmọ kọ̀ọ̀kan tọ́jà tọ́jì sí gbòòrò kò rẹ́ni sọ fún bí ṣe ń dàgbà wọn pé kò dáa lọ́wọ́ afa ayé wa ti dorí kodò ó rí pé ọmọ kọ̀ọ̀kan lọ́wọ́ di ọmọ ti gbàjánu lọ́wọ́ bàbá tìyá nìsín ọmọ ti di òun nìyá òun ni bàbá bàbá wa di ìyá àtọmọ wọn mọ wa pampa rẹ kò ṣe fẹnu kàn mọ kò ṣe báwí mọ kò ṣe tírèmì mọ àwa mọ ìṣọ́ọ̀tì bẹ obìnrin tó báyé ẹ jẹ problem ọkùnrin kan ni lọ́jọ́ ọ̀la ọkùnrin tó báyé ẹ jẹ problem obìnrin kan ni lọ́jọ́ ọ̀la kọ́mọ àdàbẹ́ àfi ká padà sínú islam ká padà náà alukurani ká padà sọdọ anabi lukumanu lukumanu lòún gbé wá sí ọbẹ̀rẹ̀ sínú tírẹ́ẹ̀nì àwọn ọmọ ọmọ mi ti dàgbà tán kò bọ́ lórí ipò kírun rí ó ti wá dàgbà ọwọ́ ni ọmọ kírun ń jòló kí lójú ẹ̀ rí ọmọ mi ti dàgbà tán kò bọ́ ọpọ òṣìṣẹ́ rẹ̀ kan rí ọwọ́ ni ọmọ òṣìṣẹ́ rẹ̀ kò lè ṣe ọmọ mi ti dàgbà tán kò bọ́ yí pé ọlọ́bi tí wọ́n ti ṣe tọ́lọ́hún kan rí tó mú lẹ́yìn pé ká lọ ọmọ tó ń bá ń sẹ̀sìn lójú ẹ̀ kò ní ìkọsẹ̀ sọ fún pé kó sẹ̀sìn kí ó fi ṣe àmọ́ ọmọ tí ọba mọ̀ mẹ́sìn tó wá pé náà dáradára náà lọ́ba mọ̀ ọmọ tó wá dé àgbà tá tínú rẹ̀ wá ń bàjẹ́ tó rí bákan méjì ní ọjẹ́ láyé o tó ọba ti jẹ́ kí ọlọ́run ó jèrè ọmọ sètánì ó sì jèrè ẹ̀ nínú kó filẹ̀ fọlọ́run àbí kó filẹ̀ fún sètánì ó mú kan kọ́mọ bá wa dàbẹ́ anabi lukuman òun wa sọ yìí pé. wọ́n ibi kọ́ la lukumanu lè mi wá wá ìdùnnú yà á bùnà yìí. ọlọ́run nígbà tí lukuman ti ń tírèmì àwọn ọmọ rẹ̀ bí wọ́n ti fẹ́ kẹ́nu kọ̀ kó tírèmì ọmọ ó ní mo pẹ̀ ẹ̀yìn ọmọ mi. látò ṣíríkì bí láàá. ó lè gbọ́dọ̀ sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run. iná ṣẹlẹ̀ kàlà zulimu ni azi. kéèyàn sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́run àbòsí tó tóbi ni inú ẹ̀sẹ̀ tọ́lọ́run ò ní foríjì ni ni. wọ́n á sọ iná ní sànà bí wà á lè dé. ó lè má gbàgbé pálọ́wọ́n bá wọ́n sàtún ọ́lẹ̀ fọmọ́nìyàn nípa àwọn òǹbí rẹ̀ méjèèjì. hamala ti ohun mohun wa
ni ala wa ni pa pa jilo iya to kari to lohun re pelu pelu ole o ti stress iwa ti so do le pelu wahala un na lo gboyun re wa bi salu fi amen o wa se wahala ti ti o bi o wa de aye yo tu wa wo mara olorun lodun meji bo ba po dun meji ni o to maro ke boy o le gagbe ani shukuri ni wa ni wa le da ila ila ya ri mo to ola ni dupe fun mi to ba dupe fun mi olorun wa mo wa lo lore iya re baba re mo gaju iya re lo mo gaju baba re lo mo zoro won yin si won gboro si won lenu keri ba fun won ola ni pe odo mi le pada si o wa in jada kala antuzi kabi malesa la kabi ala mana kana le ti lo lo to to ti won ba de wa bo le ri nkan to ni mo npa re ala ndu jiri ta bi ma le za la ka bi ilmu fala tu ti ma ala ni ti won ba de wa bo pe ko wa se bo le ri nkan to ni mo npa re lo ni be won ro ti bodo tele won wa so ibu ma fi dunia marufa ala ni dai bo ni ba won se bo in pe oko won le so ibu ma fi dunia marufa ala ni ko se dada si won laye dopin dada wa tabi sabila mani ana ba ila ona ti mo ba fi won to ye o si ma to bo wa do mi numa ila ya mari je oko baba ni ati wa ta won odo mi na le pada si una be oko be ma bu to ta baba ni ba fi ila ba ri to kaluku ba se ni se ya bu ne ya annabi lukman o ni mo pe yan ma mi inna itakum min qala fadim a fi pe ni oma ni e pe ma gbe bubuka o n to ba gbe bubuka ko wa kere bi yan gan abi bi oka baba ti won be lara si ni re to wa mu to lo tojo e sabi apata abo mu wa lo tojo e sinu sama abo mu tojo e sinu le ola won mu jade fun ojo kan inna allah latifun khabir o isi fọlọrun oba be oba ti o fun li ro to se ni ya bunne ya anabi lukumanu ni mo pe yan ma mi o da ka wa muslimi ko bi ko so fo ma re be akimi salata kirun firun ko ma je ko mo marun ni pataki wa mur bil maru wa po ma lasa ya po ma lasa pe ko sere ni wa ni le munkari bo ba ri po ma fe ya pata ma ko fun pe o ma saide ama wa si bi ri ala ma so wa fi pe ni o ma re ipe gbogbo nto ba de ko la farada fọlọrun inna dalika min azmi lo ke yo la farada fọlọrun yin kan to soro ni a fi pe ni o ma ni wala tu sa'iri qadaka lin nas wala tamshi fil ani maraha bo ba ti ro ma to fe ya pa nle anabi lukman o le yan ma mi e ma ma gbe pari soke edo dede ogboro ma gbe pari soke waju awon to bi abi waju edo olorun wala te musibin adi mara obo si gbodo ma re ariyan leri le bi en ko hun lo tele injo kan wo ti obo le hun ti o wa ni se bo de oju bayi na lo inna allah alaibu kullu mudale babu o pe ni ti bara niyan olorun lemi o nife si won wa kizini bi maji ka wa kinuni zatika amani ese omo ni omo ka gbodo jalarinu oni so ni ese re ki esi ni ese omo ba omo si re hun le ni bo ma ba ti je ni to hun e fe le a train omo ni pe ma ma bu wa mu ma olorun ni tori pe inna ka aziwa ni la zaru le ami ke omo pariwo ketekete ni ma se be epe lati le lati ke so rode e te te train awon omo lati re ko to bo sa ojo ka ojo le ba setu islam o pataki sibe ke yan ma je alade anika je ni ko ja si pe ore to ba tolorun ba ti fun o je ko kari ohun lo fi mu wa muta arakunrin kan wa abdullahi ibn mubarak won abdullahi ibn mubarak ododun ni ma n lo si hajj o wa dodun kan wa lo haji bi se lo karaja yawma li wadi barido tal haji wa bi tariqi ila al bayt al haram wa nigba ti wa lo o wa di ona wajada imra'atan tabi'atu at-turab li tughrij amni dajajatan mayyitatan o wa ri arabirin kan
Ìdárabìnrin yìí wá ń ṣe ni wípé ọ wá rí ni pé ọ wà níbi àtàn. Yín wá ń fọwọ́ wa àtàn yẹn, yín fọwọ́ walẹ̀ lórí àtàn láti mú òkú adìẹ jáde. Abdullahi ibn Mubarak wá dúró yín wá ń wò pé. Kọ̀kọ́lá Abdullahi ibn Mubarak máa ṣàánú kí máa ṣàánú kí. Olúwarábìnrin yìí kí ló ṣe ọ́? Tó wá jáde pé àtàn ló kù tó ń wú tó ń mú òkú adìẹ lọ wá mú jáde. Fakọ́lá tí. Arábìnrin yìí wá sọ pé. Dàyí lè kálukọ̀ lélẹ̀ kàlíkì. Ó lọ máa bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ilẹ̀ alukọ̀ lélẹ̀ àlìkì fún ẹ̀dá Ọlọ́run lè fọba tó dáa. Wàlílà ìfi kàlíkì ṣùnà. Ọlọ́run ó ní ìṣesí tí máa ń ṣe pẹ̀lú àwọn kan. Sáfimílẹ̀ fọba fún ẹ̀dá Ọlọ́run lè fọba tó dáa. Kọ́lá Abdullahi ibn Mubarak. Abdullahi ibn Mubarak wá sọ báyìí pé. Wọ́lọ́yìn ní lábìrán mi màkà ní àtàtẹ́kù lì náà. Ọlọ́run fọ́lá ń búra. Ọlọ́run ò ní kòmí tó ń wá yìí tó ń fi máa ti ṣe ọ́ o. Bọ́wọ́ bá máa ti ṣe òun ò ní kòmí òun wá yìí. Fakọ́lá ti marahatu. Arábìnrin yìí wá sọ báyìí pé. Àmọ́ lámà àǹtà àláfútà. Ó nígbà tó ti wá búra pẹ̀lú oko Ọlọ́run ọba yìí. Fàyín ní ìmúratún lè àrùbáyìn áwòládì máa dábò sìgárá. Ó ní kí ẹ wá rojọ́ ara mi fún ọ. Bó ṣe rí mi yìí ọmọ mẹ́rin ni mo bí ọmọ kéékèèké ni wọ́n bàbá wọn ti wá kú. Wọ̀làkọ́dí tọrọ kìtù lè àbíwá bàbá lámú àjìdí wàrọ̀ àhà rahmatan. Àwọn wa ń tajẹ́ àrí tajẹ́ gbogbo àwọn olóòmọ Adẹ́nà ọ̀nà wọn mọ́kànlẹ̀ kún wọn yìí ránú gbà ń bẹ́. Fọ̀dìtọ̀rọ̀ iná ìlàkìlì lè mẹ́ta tì. Ara lọ́wọ́ ànímí lọ́jẹ́ máa wú òkú adìẹ látàn ibẹ̀ kí n gba ẹ̀pẹ́ ibẹ̀ nù kí n wá ṣe káwọn ọmọ mi kárí nǹkan jẹ́. Abdullahi ibn Mubarak gbogbo ó ti ń gbé lọ sí Mecca bí ká máa sọ yìí pé 1,000,000 àbí jù bẹ́ẹ̀ lọ ọba gbé gbogbo owó ni ọba gbé fárábìnrin ni nígbà ògbé fún tán. Ọkọlá Abdullahi ibn Mubarak ya rabbi. Abdullahi ibn Mubarak ọwọ́ adájú kọ Ọlọ́run ọba níwọ̀ Ọlọ́run ọba. Ìní láhùjú àbẹ̀lẹ̀ àmà. Ó ní ajé ọdún yìí lè wá ìní lè wá Mecca ọdún yìí wọ Ọlọ́run bẹ́ẹ̀ mi ṣe máa ń wá. Wàhádà ìlàlẹ̀ bẹ́ẹ̀ tì. Ó ní n padà lọ lé mi ó tún dẹ̀ mí. Ọlọ́mọ́ká wá dé tí wọ́n darí dé lu wọn ìletú Abdullahi ibn Mubarak wá. Kánú yóò bá àríkú náà o. Gbogbo ọba dalé lọlé rẹ̀ wọ́n wá lọ wá lubárìkà lára rẹ̀ wípé ṣàdúrà fún wa. Ọ̀kọ́lá Abdullahi ibn Mubarak wà lọ ilà Mahud. Ó lè mi ọlọ́mọ́ká ẹ̀yin lọ lọ èmi ò lè lọ. Wà á kí Sàmú bíláyé àná o. Wàjàdùn Abudala ibn Mubarak bí kátà yẹn tún fò bèlbẹ́. Wọ́n ní àwọn rí ọ àwọn jọ sáàjì ni àwọn rí ọ tó ń ta wá fùlẹ̀ ọlọ́run àjọ tà wá fùlẹ̀ ọlọ́run ni a sì wá rí yín pé wọn lọ́lọ́run gbá jẹ̀ jù láti wá bọ̀ pé ọ̀tọ̀rọ̀ àlùbáríkà fún wa. Fọ̀nà máa bá dàda líka bára rọjò lánìí abiyadu yatala lajẹ́ bí inú fakọ́lá. Àwọn eléyìí àwọn èèyàn wọ̀nyí bá kú lọ́dọ̀ Abdullahi ibn Mubarak ọba sùn bó ṣe sọ wá lóhun arákùnrin kan ọ̀gá ó sì wọ́ sọ funfun. Fakọ́lá. Ó lọ́ wá sọ báyìí pé. Àlítà àrífún ní. Ìjọ ọmọ mi. Fakọ́lá láàá. Ó lọ wọ̀ mọ́ bí ṣe wù kọ́ ma. Fakọ́lá na Muhammadu Rasulullah. Ó lè mi èmi tó ń rí tí mo dọ́wájú rẹ̀ yé mi lànàbí Muhammad. Habibu kàbí dúnìá wà ṣe fi ruka. Habibu kàbí dúnìá. Ó lè mi lòlùfẹ́ rẹ̀ láyé bọ́dí jọ́ àbúlé àìkíámẹ́ èmi náà ní ìsìpẹ́ rẹ̀. Kọ̀sàkà lọ́hùn mi náà ṣe dátì. Ó lọ láwọn ọba kọ́lọ̀ bí gbogbo tí bá jẹ́ ìnira láyé kọ́lọ̀ wọn bọ́ lọ ńbẹ́. Mísìlá máa ń kọ́ sábàánà tí. Gẹ́gẹ́ bó ṣe làwọn ọmọ mi. Tọ́ làwọn ọmọ mi nù nira bàná tí àwọn ọmọ arábìnrin ni ànábì wá fi ti sọ́dọ̀ rẹ̀. Nígbà tó ànábì fi sọ́dọ̀ rẹ̀ Abdullahi ibn Mubarak wá jẹ́ wá ń ṣe mọ̀. Ipe ta làwọn ọmọ ànábì àti ìyọ̀jọ́ ọmọ ànábì Ọlọ́run ti sọ yí pé. Nínà mi ni a fún sí wá síwájú. Ànábì Aulan. Ànábì ní fi lẹ́tọ̀ sí jù fún ìtura yín lọ. Àwọn àyà àwọn ànábì Ọlọ́run ìyàwó ni táwọn àyà ìyàwó ànábì bá jẹ́ ìyàwó ànábì náà dópò bàbá lọ́jà ànábì òfin ti sí wọn pé àwọn ọmọ mi kan lọ́la ni.
Even just you pay. Amaladina had Julie Beta. Hey, I'm going to tell you.